bíjọba ọba ṣe kí ìjọba erílẹ̀-èdè yìí mo sì ti sọ fún ọgbà kan mo ní wọ́n ní jonathan ò ṣe dáadáa ṣe mọ̀ pé wọ́n ní ni mo wí torí n kò sí mbẹ́ n kò mọ mẹ́sẹ̀ ń ṣe èmi wá ní bó bá jẹ́ pé nǹkan jí ọgọ́rùn-ún tó jẹ́ pé 99 ló ṣe tí ò dáa ẹyọ kan tó ṣe dáa o ni àìsàn gé. Allahu akbar. Abati wa nu ogun nisin. Allahu akbar. Olorun soro. Enikan ni ohun human right. Ikute yen o kuto mo pe ba ti ku aljana lo nlo. Ko si ku to rorun to lati le defend the Alquran abi Bible. Ayakum Allah. Ba se wi bi won ba se yen lola ogun o bere lerilede. Allahu akbar. Ko ni tabi tabi nu. Allahu ta'ala ankum oro pe ando bonuko sugbon won ijoba gbodo seto ko wanu position to ba je pe eyin ori nti o fi tayin mo olorun lu ku ti o fi tayin gbogbo aburu to ba de nbe hun gbogbo ku to ba de ngbeyin ku iku iku sayidi ni. Allahu akbar. Allahu akbar. Ẹ má sẹ́ńsọ̀ wá sí iye o. Àwọn tí wọ́n láwọn ń rìn hòhò. Àwọn tí wọ́n dán wòrí ọlọ́run pa wọ́n rẹ́ ni. Allahu akbar. Ọlọ́sì ni wà mọ́rọ̀ bùkà bí sọ̀lá mí. Nílẹ̀ àbídì. Ọlọ́run ni òun ò ní sábò sí. Àwọn míì tí wọ́n dùn sí ọlọ́run pa wọ́n rẹ́. Àwọn míì ni wọ́n ń bẹ nísìnyí tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Èmi kọ́ ni wọ́n sọ gbígbẹ̀yìn wọ́n sì rí fún yín. Allah. Ìwé ìròyìn ni ó sọ gbogbo báyà. Allahu akbar. La ilaha illallah. Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Àwọn kan ṣe gé nísìnyí. Ṣùgbọ́n wọ́n ń ṣe lábẹ́ òfin Nàìjíríà ìlẹ́gà ni. Ìlẹ́gà ló jẹ́ ní òfin tọlọ́hun tànábì. Ìlẹ́gà ló jẹ́ nú òfin ti ànábì yìí sọ ọmọ Mariama tó ń jẹ́ Jésù. Ó tún wá jẹ́ ìlẹ́gà nú òfin ti Nàìjíríà. Àrùn eléyìí kò ní àwọn eléyìí ò ní kiri kan. Fúnra ọ̀rọ̀ Ọlọ́run ni ó bá wọn jà. Allahu akbar. Kéyìí ṣe pé à ń bẹ̀rọ pé kọ́lọ̀ ń hó rárá o. Tàbí torí kọ́lọ̀ ń bá bá wọn jà. Wọ́n mọ tẹ́kì Ọlọ́run fọ granted. Allahu akbar. Allahu akbar. Ẹ jẹ́ kí wọ́n fi sínú òfin orílẹ̀-èdè yìí kí ìwọ̀n kò ti di no go area for everybody. Ẹni tí bá wọn ṣe ó ń yọ̀lẹ̀ ṣe ni ìjà tó bá fẹ́ dé kó jẹ́ láàrin pẹ̀lú ọlọ́run ọba ẹ̀. Ṣùgbọ́n bíjọba kan bá lòun sáyìn gé yóò máa bẹnu tàn àgbáyé pò lọ́dọ̀ ogun lẹ̀ Nàìjíríà. Allahu akbar. Gbogbo àlàájá kò sẹ́ni tí ò ní jagun. Mùsùlùmí ó jagun. Kristiani yóò jagun. Allahu akbar. Allahu akbar. Torí tẹ́ ẹ bá ń wo Facebook tẹ́ ẹ bá ń wo ti gbogbo àgbáyé ń ṣe níbi tí ajá ti ń fẹ́ ọmọ ènìyàn. La ilaha illallah. Tí wọ́n ti ń so igi ajá pẹ̀lú ènìyàn papọ̀. Subhanakallah. Tí wọ́n ti ń fún ajá lóòka. Allahu akbar. Bẹ́ẹ̀ lẹ́sìn. Bẹ́ẹ̀ ni kẹ́tẹ́kẹ́tẹ́ ń lọ kóòtù. Tí ẹ sì ṣe wípé a gbọ́ tẹ́lẹ̀ rárá o kí wọ́n má jẹ́rú yín wọlé Nàìjíríà. Allahu akbar. Eléyìí tí ń wí lérí orúkọ tèmi Sheikh Muhammad Rabi Abdulmalik. Rabi Allahu ta'ala anhu. Amen. Tó bá wá lérí ẹ̀ kó mú wàsódò ẹgbẹ ọdọ mi straight ni kó wá. Ayakum Allah. Adamu Allah hayatakum. Ṣùgbọ́n níbi tí gbogbo àwa tá a jẹ́ Mùsùlùmí Nàìjíríà gbọ́dọ̀ ẹni tí bá ti ń kí wákàtí márùn-ún tí ò fi lékún tí ò fi dínkù tó gbọ́ òkú ẹ̀sìn ìsìláàmù pé márùn-ún ni kò lékún kò dínkù. Ó gbà lùkùnrin ní gbọ́ ó gbà nẹ́bì gbọ́.
alayhi wa sallam gbogbo nkan yeku to ba ku o di sunanu loju aye anabi gan na gbogbo won o se iti ene kan fe lodo ase waju bi ti se ko ene kan fe ase le tori pe n ta se waju ti wa nse ye se ko wa di pa npare ni anybody to ba ti le pa ene any emi to ba bo lowo ene kan ni muslimu to je muslimi yo kan ti fun Allahu akbar adam Allahu hayata amina amina Allahu akbar Lagos state la wa yi ibela din se wa si television won la nlo won gbodo je ki gbogbo awon ti won degbe le ti won se lohun ati gbogbo gbere kon bi ti won ro pe yan le ati ba fe ba ti ba fe se buru sinu ilu won e te pe gbe nu ilu inu gbo ni won ti bere won ti wa di nla ta kara ye o to ma Allahu akbar eri le de si tobi ore ti olon se fun awa tawa ni eko pajulo ni south nbi oni wipe a ni igbo ti a le rin 100 kilometer ka to ri lu ayakum Allah olon si fi omi o fi fun eko lagbara ko si ti o ma bo ti o ni gba nu osa ko gba nu okun ayakum Allah bolo se seto London America lo seto ilu Eko nbi ere ba fe ba America jagun o koko lo wakati me dogun leri omi ko to ri lele ni gbogbo obi ta America wa oro awon olorun lati jade ku olu won lati ma lo tedo si awon ilu mi sugbe ilu tun o se de Allahu akbar iru olorun lolorun de Eko sugbon ka ma se over confidence abi ka ma se alai makan Allahu akbar ba ti wa wi na la wa je gbogbo olu to wa ni south nbi beni ba won beni ka ba ti bere sin to ri pe leyin ti yato fun ta nba bo eyin le mo pa security eyin le mo be se se ami te fi mo bi ti won ti n wa talafa won tala si waju won tani won farati kini won gbe dani baba ti se yi un awon kan ni lo nge won loko won lo fura re le pe ke soko e Allahu akbar adam Allah hayatakum Allahu akbar mo fe leyin se watadum majmuun bene fu wasi adam Allah hayatak o wa ku tane ko kan wa to esin lo won ba e gise fun yen ni suru e ma ro pe nikan o le gba mo melo melo le ni titin kirun titin gba we to yibiri to pada de keferi la ilaha illallah ko ti e bosi ko bosi christianity melo melo wa ne to pe baba re ya re pastor ni to di imamu Allahu akbar e ti mo pe olorun ba ni pin nkan ah Allahu akbar erire o ti wa la tele se kaluku ti o se Allahu akbar yo ni debe ni olorun pin erire o fi mi o fi kan si ese o fi kan sowo Allahu akbar o fi kan soju Allahu akbar bẹ́ẹ̀ náà lè rí ibú ó wà lọ́wọ́ ó wà lẹ́sẹ̀ ó wà lójú Allahu akbar a sì máa tó láàṣì ìbí kò sí lọ́hùn nígbà tá a ti rí àwọn ṣáínà tí wọ́n ti ní ọ̀fẹ́ 1 billion mùsùlùmí Allahu akbar nígbà tá a ti rí àwọn ọmọ ìpínlẹ̀ Amẹ́ríkà tí wọ́n ń di camp láì gbọ́ wá sí àfáà kan tó pẹ̀lú Qur'an ni wọ́n kà Allahu akbar àwọn Amẹ́ríkà ti wá sọ àwọn tí ń para wọn di ọ̀dẹ̀ pé torí ọlọ́run kọ́ ni tó bá pé torí ọlọ́run ni ìwé wọn làwa náà kà yìí àkà látòkè délẹ̀ kò sábúrú mbẹ́ ti Amẹ́ríkà ń gbà tí bá ní kí n máa dárúkọ àwọn tó gbà lábẹ́ríkà fún yín fésìpù ó kàn yí mọ́ ń lọ́wọ́ ni Allahu akbar
ni awon ti won ti gba islam la america ta won won ti gba ta ti pari qurani ti won ti ha qurani la won apile america be ni london ni london inu hospital to gbajuma onikun elizabeth hospital allah akbar ma la silani be nu e allah akbar be ni gbogbo bikibi be wa ni opolopo ile opolopo adugo la america la won ti won ti ka alqurani ni tinuti tatan ri pe won awon ti npara won yi ode ni won allah akbar islam nkan mi nbe labe e wa gbo olo ni bismillahir rahmanir rahim yusabbihu lillahi ma fis samawati wa ma fil ardi oro eti kwabu ko gbogbo eyan se olorun obo lo ko lo mani olorun ni wala wala ko ra yin si gbogbo nti nbe ni se ma mejeje ati lele mejeje gbogbo e ni nfo mi ma allahu akbar pelu eri siri si aha to je pe emi ni mo gbo emi mo ma allahu akbar ko de so ni presence si present continuous ayakum allah yusabbihu lillahi ma fis samawati wa ma fil ardi olorun ni gbogbo ti nbe ni se ma mejeje ati lele mejeje gbogbo won ni o ma fo mi ma ti baba lawo ba joko le to ba lo npe ifa ifa o ma pe niro tori ifa o mo nkan mi kojo olohun allahu akbar ifa o niro lohun pa pe baba won ni mi ki tele o lakin la tafqahuna tasbiha allahu akbar ti awon olo awon ti nbo mi ba je ba joko lo mi ti won ba nki omi ti won ba nbo omi o so mo pe iwo le ribu ke se mi allah akbar olon lo wi be yi allah akbar yusabbihu lillahi ma fis samawati wa ma fil ardi gbogbo ti nbe ni se ma mejeje ati olon ni won o ma se be lo lai lai ni allah akbar iwo na nbe ninu mo nigba tan ba fun oloko lo to di mon allahu akbar oh adamallahu hayatakum amina amina ti bo lo mo gbo ayi ko to lo mo bene ibi ti wa ti ba ti wa nlo awon tabuidi oto ni yun o se taksis nto fe so le le ri niyan sugbon ni jumla ti sumuli e gbogbo ti se mo fun ara re olorun nisin ile le fun ara re olorun nisin allah o awa ta wa n gbe be kila wa allah be mi ba jade to ba jo ma le janna yo koko le juba ni sama allahu akbar ko to wa pada wa wona ti o ba wo to ba jade ti o wona ni allahu akbar yo emi ko emi o ni jade emi ko ni mu wi be o Allah ni inna kitaba li abrar la fi illiyin wa ma adraka ma illiyun kitabun markumun yashhaduhu al muqarrabun tori ani kokan yo ti lo ri yo ti be mi re ba gari emi re kokan lo wo pe number wo ni mo mu eh la ilaha illa allah emi nje de bam ki md no MD banki gbogbo awon olopa Nigeria no Allahu akbar olowo le lojo ko jejeun Allahu akbar e gbo nti bo wi yusufeti an emi jade ta lo fun number bi tin lo emi ti mo bi to nti wa yo koko pada sibe yo lo wo number eh Allahu akbar la ilaha illa allah ase wa pada wa awa pada wa si bi polofo to ti lo la hawla wala quwwata ama wa gbon ti awon eyan so nipa ohun allah awon mo kekere ti ba ti mo ro so boku boku awon mo nri awon ri won mo ba soro won mo rerin allahu akbar boro re ba je rin allahu akbar
ti ba se nsokun ana le ma sokun Allahu akbar te ni man tin pa won lekun Allahu akbar Yusabbihu lillahi ma fis samawati wa ma fil ardi ngba lohun wi be kini wahala tin bi an payan en pa pe ko sin lohun ẹni ó bá pààyàn ó pa nítorí ti ara ẹni bóyá wọn níjà àbíkọ́ lòun ti kọbi pébi tó ná torí ẹni ó bá pààyàn pàá jùlọ tó pa ẹni ẹni tí ń sin lọ́hùn bí ẹni tí wọ́n pa ń bá tiẹ̀ jẹ́ ni tí iṣẹ́ rẹ̀ ò lè gbé dálè jẹ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ iṣẹ́ tẹni tó pa ni oníwọ́n papọ̀ mọ́ tiẹ̀ tí ì wà lè jẹ́ náà. Allahu akbar. Ẹmọ bẹ lọ́n gbogbo yìí gbàtẹ báyìí láyé ọlọ́mọdé kẹ́mi yìí tó wọ́nyí bọ́. Allahumma amin. Allahumma amin. Allahumma amin. Allahumma amin. Ó kàn jẹ́ pé wáàsí eré tẹlifíṣàn wáàsí tó jẹ́ kí ìmọ̀ ìfẹ́nu fúyẹ́ rẹ ni n bá sọ bí ẹ̀mí bá jáde tó bá ti kọ́kọ́ lókè tó lọ wo nọ́mbà ẹ̀ tó bá ń padà bọ̀ n bá sọ ní tí ó máa ṣẹlẹ̀ sí. La ilaha illallah. Allah. O le mama pon ti ku. Emi jade gbara bayi to ba je ni re ni yo ko lo samo. Allahu akbar. Idan lo ni sajara nbe yen. Ibe gbogbo yi oruko ede Olorun ba wa. Igi eli yi na igi ni igi ẹyọ kan náà ni gbogbo oyè ẹdẹ ọlọrun ọba nígbà tí ọlọrun ọba ti ń dá ẹdá ènìyàn lórúkọ rẹ ńbẹ́ńbẹ́. Allahu akbar. Ìkan sẹ́gẹ̀dá ti eli yìí náà ìkan sẹ́gẹ̀dá ti sàkúmi ìkan bẹ̀rẹ̀ pé gbogbo oyè ẹni tí ó bá wọná gbogbo oyè orúkọ wọn tí àìmọye nígbà tí ọlọrun ti ń dẹ̀dá wà ńbẹ́. Allahu akbar. Bó bá ti rí ibẹ̀ ló ń bọ̀ ìgbà ló ń padà bọ̀ ìní fi máa rọrùn fún òkú tó bá ti kú kó rán ẹni tó bá rí ń sẹ́ pé sọ fún lágbájá pé kó se nǹkan báyìí ó ti kú àwọn èèyàn ò tí mà wọ́n ti lọ ìta àwọn ìlà kò tó ìsẹ́kàn tí ẹ padà dé. La ilaha illallah. Kò tó ìsẹ́kọ̀ọ́ ní ìpadà dé. Allahu akbar.